pẹpẹ wọn máa ṣe tí ó jà. ẹ tí wọ́n bá jọba èmi náà fẹ́ jọba ni àjọ máa ṣe ìjọba lọ. irọ́ o ọba méjì ò lè sínú ọkọ̀ kan náà. bẹ́ẹ̀ni káàkiri kọ̀. wàhálà. èmi ìjọra ńlá ẹ̀ṣọ́ ńlá tó ń gbé màálù ṣubú ìgbẹ́lá tó ń dẹ́rù ìbàpò tá ló ń dẹ́rù ẹ̀ wò. gbẹ́nu ẹ̀ sọ́hun. orúkọ ìdílé máa bàjẹ́ tẹ́mi ò bá jọba o. ta ló ń jọba ń dilé wa. tó bá ń jọba ń dilé wa orí generation tèmi ni kíndì ti máa bẹ̀rẹ̀. akitì yàtọ̀ sí kìtì ìwọ tí ẹ̀ fọmọ orí odò ló kó fi rí tí náà tí pé ò bá ní wá ní 360. I love you. Kí ló ń ṣe ọmọ yìí bó ní kò bọ́ ọ̀tà. Akase jáde o ti jáde lẹ́kùn lọ́wọ́ báyìí. Ṣé wọ́n mi ẹ ti ṣe period? Wọ́n léèyàn máka ni ẹ. Àwọn máka tẹ́mi ń bá ṣe pọ̀ gan. Ibi tẹ́ bá lọ ní kẹ́jẹ́ mọ́. Mo ń bá màkà mílì ṣe. Mo ti ń ṣe pẹ̀lú mọ̀kàràkì. Mo ti ń ṣe pẹ̀lú Max Superwagi. Ṣàlàyé bó ṣe jẹ́. Ọmọ tọ̀yọ́ ni mí èmi èrí lè ṣe ọmọ tágídí èmi kò máa ń da stadium rú tí àwọn player kan bá ti ń lead the player ti bá support. tí fíṣì bá bẹ́ sí tiger kí ló máa ṣẹlẹ̀. alágbára lórí màá mórí ni. ọba yẹn kò bẹ̀rẹ̀ lọ tẹ́lẹ̀. ẹgbẹ́ wọn fún ìyàwó yẹn. mo sọ fún àwọn ọ̀fẹ́ gbọ́ mo jẹ́ kó yé wọn pé èṣù ló ń gbowó oríta. bọ́lẹ̀ ń bẹ̀ wọ́n. ó ti ṣẹlẹ̀. ọ̀gá dé ò ṣe nímọ̀ yẹ ẹ tí makaraki bá ń dún lásán ògo máa dún payẹ ni ó máa lóò gbórúkọ mi. ayé ilẹ̀ Ajé mo lè yẹn pa ṣá. ajé mo lè pa ẹsẹ̀.